lèmi o. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ káàbọ̀. Lónìí, a máa kọ́ bá ṣe ń lo mo fẹ́ nínú ọ̀rọ̀. Tí ènìyàn bá nílò nǹkan, ó máa ń fi mo fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Èyí túmọ̀ sí ní èdè Gẹ̀ẹ́sì I want. Dára ń fẹ́ nǹkan. Kí ni Dára fẹ́? Dára fẹ́ jẹun. Dára máa wí pé mo fẹ́ jẹun. Mo fẹ́ jẹun. Bísí, kí lo fẹ́? Mo fẹ́ mu omi. Mo fẹ́ mu omi. Omi ni Bísí fẹ́. Omi ni Bísí fẹ́. Mo fẹ́ tọ̀. Mo fẹ́ tọ̀. Mo fẹ́ tọ̀. Bísí, kí lo fẹ́? Kí ni Bísí fẹ́? Mommy, I need to go to the bathroom. Bísí fẹ́ yàgbẹ́. Mo fẹ́ yàgbẹ́. Mo fẹ́ yàgbẹ́. Kí ni Dára fẹ́? Kí ni Dára fẹ́? Mo fẹ́ jókòó. Mo fẹ́ jókòó. Mo fẹ́ jókòó. Dára àti Bísí, kí lẹ fẹ́? Kí lẹ fẹ́? Kí ni Dára àti Bísí fẹ́? Wọ́n fẹ́ ṣeré. Wọ́n fẹ́ ṣeré. Wọ́n fẹ́ ṣeré. Dára àti Bísí fẹ́ ṣeré. Mo fẹ́ ṣeré. Dára, kí ni o fẹ́? Dára, kí lo fẹ́? Kí lo fẹ́? Ó fẹ́ kàwé. Ó fẹ́ kàwé. Bísí, kí lo fẹ́? Bísí fẹ́ sùn. Good night. Mo fẹ́ sùn. Mo fẹ́ sùn. Kí lo fẹ́, mo fẹ́ jẹ, mo fẹ́ jù. Kí lo fẹ́, mo fẹ́ wọlé, mo fẹ́ lóyún. Kí lo fẹ́, mo fẹ́ ṣeré, mo fẹ́ ṣeré. Kí lo fẹ́, mo fẹ́ sùn, mo fẹ́ sùn, mo fẹ́ sùn, mo fẹ́ sùn. Kí lo fẹ́, mo fẹ́ jẹ, mo fẹ́ jù. Kí lo fẹ́, mo fẹ́ wọlé, mo fẹ́ lóyún. Kí lo fẹ́, mo fẹ́ ṣeré, mo fẹ́ ṣeré. Kí lo fẹ́, mo fẹ́ sùn, mo fẹ́ sùn, mo fẹ́ sùn, mo fẹ́ sùn. Lèmi o, ọmọ Yorùbá lèmi o. See you next time. Ó dàbọ̀.